الحمد لله الواحد القهار العزيز الغفار، أحمده تعالى على النعم الجزار، وأشكره سبحانه على فضيل المدرار، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الملك الجبار، له الخلق كله وله الأمر كله، وكل شيء عنده بمقدار. القائل في القرآن: قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعيز من تشاء وتزيل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل، وتخرج الحي من الميت وتخرج الميت من الحي، وترزق من تشاء بغير حساب. ونشهد أن نبينا وحبيبنا محمدا عبد الله ورسوله المصطفى المختار، فهو خيار من خيار من خيار، صلى الله عليه وعلى آله وعلى أصحابه الأبرار المهجرين منهم والأنصار وتابعين الأحياء الذين لزموا السنة والآثار، صلاة وسلاما تامين كاملين متعقبين ما تعقب الليل والنهار. ونسأل الله أن نكون ممن تبعهم بإحسان، فرضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنة تجري من تحتها الأنهار. أما بعد، فاتقوا الله عباد الله، فاتقوا الله، فالتقوى لا سير النصر والفلاح، والسبب التوفيق والنجاح، وطريق الخير والصلاح. إخوات العقيدة، لقد بعث الله نبيه محمدا بالهدى ودين الحق، بمعنى الإسلام دين الحق والسلام، دين كامل لكل أخلاق محمودة. أمة الإسلامية، وما سبب هؤلاء الفتن والمشاكل في الإسلام وبين المسلمين اليوم؟ لأن بعض المسلمين عرضوا عن منهاج الرسول وضالت بهم الأرواح واستحكامت فيهم الآراء، فأنفارت عقدهم أمام أعداء الله الذين سعوا ويسعون لإطفاء نور الله. يقول جل جلاله: ويابى الله لأن يتيم نوره ولو كره الكافرون. قولوا من نرى في عصرنا اليوم أيها المسلمون من نتيجة هذا الإعراض عن الثوابت العقيدة. اليوم تسلط أعداء الإسلام على الأمات في حقوقها وأفكارها، فإلى الله المشتكى وهو المستعان، ولا حول ولا قوة لنا إلا بالله العلي العظيم. فيا أيها القادة المسلمين، اتقوا الله في أنفسكم وبلادكم وشعوبكم، فينبغي لنا أن نجمع قلوبنا على عقيدة التوحيد ويوحد صفوفنا على وحده الكلمة. يا قادة المسلمين، يا من مكانكم له في الأرض واستخلافكم فيها لتقوموا بالعدل ورفع الظلم، اتقوا الله وانصروا دين الله، وكونوا عونا لشعوبكم في حقوق المسلمين في بلادنا بنينا هذا. يقول جل وعلا: أعوذ بالله من الشيطان الرجيم: وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات لا يستخلفانهم في الأرض كما استخلف الذين من قبلهم ولا يمكنان لهم دينهم الذين ارتضوا لهم ولا يبدلانهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. أقول قولي هذا واستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه كان غفارا.
نحمده ونستعينه نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا حبيبنا محمد صلى الله عليه وسلم عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه الكرام وسلم تسليما كثيرا وبعد فاتقوا الله عباد الله يقول جل جلاله في القرآن يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا وقال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم وما يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أو كما قال. Au nom d'Allah, le tout miséricordieux, le très miséricordieux, louange à Allah, l'unique, le dominateur suprême, le tout-puissant, le pardonneur. Je lui adresse mes louanges pour tous ses innombrables bienfaits et je le remercie de sa grâce infinie. J'atteste qu'il n'est point d'autre divinité qu'Allah, l'unique sans associé, le souverain, l'irrésistible, lui qui détient toute la création, qui maîtrise l'ordre tout entier et auprès de qui toute chose a déjà sa mesure déterminée. Ce dernier qui dit au prophète Muhammad de dire ceci, Qul Allahumma malikul mulk, dit certes, il est le roi des rois, tout le mulk man tasha, il donne la souveraineté à qui il veut. Il arrache la souveraineté de qui il veut. Allah honore qui il veut. Il émule qui il veut. C'est dans la main d'Allah que se trouve tout ce qui est bien. C'est lui qui a puissance sur toutes choses. Et j'atteste aussi que notre maître le bien-aimé, le prophète Muhammad sallallahu alayhi wa sallam, paix et salut sur lui, est le serviteur d'Allah et son messager soit choisi et élu. Il est le meilleur d'entre les meilleurs, parmi les meilleurs des humains. Que la prière et le salut d'Allah soient sur lui, sur ses excellents compagnons, sur les membres de sa famille, ses compagnons tant émigrants et qu'aux auxiliaires, c'est-à-dire les al-muhajjiroun wal-ansar, et sur ceux qui les ont suivis dans la piété et qui se sont fidèlement attachés à la sunna et au dire des compagnons, et qu'il leur soit destiné une prière et un salut complet, abouti et durable, ce que durera la succession du jour et de la nuit. Et nous demandons à Allah d'être parmi les successeurs dans la bienfaisance, qu'Allah les agrée et que l'agrée et qu'il leur octroie des jardins sous lesquels coulent des rivières. Amin. Chers adorateurs d'Allah, craignez Allah, serviteurs d'Allah, craignez Allah, car la crainte d'Allah est le secret de la victoire et du succès. La cause première de l'agrément et de la réussite est la vie du bien et de la piété. Frères et sœurs en la foi, Allah a envoyé son messager Muhammad sallallahu alayhi wa sallam avec la bonne direction et la religion de vérité, d'où l'islam est la vérité et la paix. En clair, l'islam est la religion qui prône toutes les valeurs universelles pour une paix et bonheur partagé. Oumma islamique, et pourquoi de nos jours des musulmans et l'islam ont des problèmes partout dans le monde entier? Parce que la plupart de ceux qui se disent musulmans suivent les passions et les opinions personnelles. Et de plus, le narcissisme, l'égoïsme et la convoitise sont à la base de nos problèmes spirituels actuels. Notamment lorsque certains sont devenus négligents face aux injonctions d'Allah, alors la force de l'islam s'est affaiblie face aux ennemis d'Allah. Et c'est ce que nous assistions, ces ennemis qui ne cessent de tenter par tout moyen pour diminuer la lumière de l'islam. C'est pourquoi Allah dit dans le Coran, wa ya Allah ila an yutima nuru walau karaha al-kafirun. Wa ya Allah ila an yutima nura walau karaha al-kafirun. Allah ne veut que parachever sa lumière, quelle que soit la répulsion qu'en est les mécréants. C'est-à-dire, quelle que soit la répulsion, les stratagèmes, les ruses qu'en est les ennemis de l'islam. Notons que la situation actuelle est le résultat du rejet des éléments fondamentaux du dogme islamique et des préceptes de base
comme la domination des ennemis de l'islam sur la communauté, dans ses propres terres, dans ses esprits, dans ses capacités et ses éléments sacrés sont, sont à la base de notre faiblesse en la foi et de notre détermination en ce qui concerne l'islam. Nos ennemis profitent de nos divisions et de nos divergences d'opinion. Ils ne dorment pas et l'impact de les efforts se manifeste de jour en jour. Et c'est ce qu'on a assisté aujourd'hui. Vous allez voir que nous sommes sous l'emprise de la loi aujourd'hui. Aujourd'hui, les organisations internationales se désintéressent des droits des musulmans et dans toutes les contrées du monde entier, l'image de l'islam est bafouée et on lui colle une image contraire à son image, telle que les musulmans sont des djihadistes, les musulmans sont des terroristes, et ceci n'est pas conforme aux principes et fondements de l'islam. De nos jours, Oumma islamique, beaucoup de situations sont autant à faire pleurer nous les musulmans si nous sommes conscients de la situation, parce que parmi nous, beaucoup ne sont pas conscients de la situation. C'est à là que l'on se plaint et c'est à lui que toute aide doit être demandée. Présentement, nous devons confier toute la situation entière à Allah subhanahu wa ta'ala, parce que Allah a dit la hawla wa la quwwata illa billahi al-ali al-azim. Et il n'y a de puissance et de force en dehors d'Allah. Ceci étant adorateur d'Allah, il est un souci majeur pour toute la communauté islamique, tant béninoise et sur tout le plan et sur toute l'humanité entière, la défense de nos intérêts et droits, car nous sommes dans des pays démocratiques. Si on parle de pays démocratiques, c'est-à-dire la constitution de ce pays nous donne aussi des droits et des intérêts. On n'a pas besoin de se lamenter, on n'a pas besoin de se révolter, on n'a pas besoin de maudire, on n'a pas besoin de marcher, mais nous avons des hommes en droit, ceux-là qui sont bien placés, qui sont des grands juristes musulmans, qui devaient prendre en charge la situation actuelle pour défendre les droits des musulmans et des intérêts des musulmans qui sont bafoués depuis des siècles et des siècles dans ce pays. Dirigeants islamiques, créez Allah pour vous-même. Croyez Allah pour vous-même et pour votre croyance islamique et pour votre titre et pour vos peuples musulmans que vous dirigez. Prêtez l'oreille à la voix de la raison et du vrai. Prêtez oreille à la voix de la raison et du vrai. Parce que parmi nous, beaucoup parmi ceux-là qui nous dirigent ne sont que là que pour leur convoitise, pour leur poche et pour commander le matérialisme. Nous devons prendre conscience que le musulman est ce dernier qui ne s'accroche pas si tant à la vie d'ici-bas. Il doit préférer la vie de l'au-delà. Et c'est ce que Omar, radiyallahu anhu, il a dit lorsqu'il est devenu Amir les Mouminin, c'est-à-dire le chef des Mouminin, et il est en train de gérer. Et ainsi, il a un problème qui est pareil à la situation actuelle, c'est-à-dire les intérêts des musulmans sont bafoués. Alors, Omar a dit, il a défendu corps et âme et avec force les intérêts et les droits des musulmans durant le moment. Et Omar, il a dit, il a clamé dans ses dits, il a dit, nous n'étions rien avant l'islam. Nous étions des peuples illettrés, des peuples que le monde entier ne considérait pas. Mais l'islam est venu et nous a honorés, il nous a donné de la gloire. Nous devons profiter de la gloire que l'islam nous a donnée pour défendre encore l'islam. Ceci étant adorateur d'Allah, nous devons prendre conscience de la situation. J'interpelle toute la communauté musulmane à la sérénité, au calme, parce que le musulman est ce dernier qui a le respect de l'eau. Le musulman est ce dernier qui respecte, comme on dit, toutes les autorités. Nous les musulmans, nous respectons toutes les autorités, mais nous ne croyons que Allah subhanahu wa ta'ala. Ouais. Nous respectons toutes les autorités, depuis le sécu jusqu'au président, notre sieur, l'excellence, le président Talon, nous les respectons. Et nous respectons tous les préfets et tous ceux-là qui sont les policiers pour la sécurité, nous les respectons. Mais laissons-nous dire que nous ne croyons que Allah subhanahu wa ta'ala. Parce que Allah, c'est lui qui est notre Seigneur, qui est notre Dieu. Nous devons prendre conscience, adorateurs d'Allah, que l'heure est grave. L'heure est grave par de bousculades, par de marches, par de révoltes, par d'insultes. Mais sachons que nous connaissons nous aussi nos droits. Et je vous rassure, je rassure toute la communauté musulmane, de par ce canal que les démarches sont en train de faire. Parce que suite à la réunion que nous avons faite, la dernière fois, nous avons mis sur pied une commission des hommes intègres qui sont prêts à défendre les causes
causes et les droits et les intérêts de l'islam. Parce que, il faut le dire, dans notre pays ici, les intérêts des musulmans sont bafoués. Nos intérêts sont bafoués. Laissez-moi vous donner un exemple. Parmi les exemples que nous devons prendre conscience, nous crions aujourd'hui, on nous interdit de prier dehors. Mais laissons-nous nous dire que est-ce que nous avons donné des parcelles suffisantes? Les parcelles, parce qu'il faut comparer la superficie qu'on donne à ces églises et la superficie qu'on nous donne à nous, les musulmans. C'est même les musulmans qui payent le territoire, les parcelles pour la mosquée. Mais ce n'était pas comme ça avec les autres. Alors, si on est ainsi, c'est vu l'état exigu de la mosquée que les fidèles se mettent sur le trottoir. Et si l'État, étant donné que c'est lui qui est l'autorité suprême, s'il nous a interdit de ne pas se mettre sur la voie, nous nous conformons à ces lois. Mais laissons-nous nous dire qu'il a d'autres intérêts qu'on va commencer par revendiquer à partir d'aujourd'hui. Parce que le jour de vendredi, normalement dans le Nord, le jour de vendredi est un jour de fête pour les musulmans. On devait normalement nous férier ce jour normalement dans le Nord de la laïcité concernant la démocratie, concernant la constitution béninoise. Ceci est adorateur d'Allah. Je vous interpelle. Isbiru wa sabiru wa rabitu wa attaqullah la'allakum tuflihun. Pas d'insultes, pas de révolte, pas de bagarre, mais soyez endurants et ordonnez de l'endurance et soyez, comment dire, unis. Wa rabitu la'allakum tuflihun. Soyons unis parce que la cause de toutes ces choses dépend et déroule de, comment dire, de nos divergences, de nos divisions, comment dire, observées par ceux qui sont nos ennemis. Qu'Allah nous assiste, qu'Allah nous comme. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Atorkege fún Ànábì wa Muhammad aki Ọlọ́run ọba àgbà, ọba tí ó pè gbogbo àwa lágbára, tó pè gbogbo àwa aláṣẹ, tó pè gbogbo àwa tá ń pàṣẹ wá, tó pè wá sí àkíyèsí pẹ̀lú gbólóhùn yìí pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbólóhùn náà ni pé kí ni Ọlọ́run ní fún Ànábì wa Muhammad máa sọ fún wọn ká máa gbọ́ pé àní Olúwa ọba rẹ Malikul Mulk, ọba àwọn ọba ni, òun ni ọba àwọn ọba tí gbogbo àwọn ọba ó padà wá dọ̀bálẹ̀ fún, ọba tí gbogbo àwọn ọba nígbà tán bá kó sínú ilé wọn kọ́ òkè fún, òun ló ń fi ọba jọba, òun náà ló sì ń padà gba ọba lọ́dọ̀ ọba, òun náà ló fi ọba lẹ̀ tí ọba ó sì wá jòkó báyìí tó sì gbàṣẹ ẹnu rẹ̀ tó fi ń pàṣẹ tí ó pàṣẹ tá àṣẹ ò ní mú. Èyí fi yé wa pé agbọ́dọ̀ lọ́mọ pé Olúwa ọba lọ́ba tí ń gbé àṣẹ fáwọn èèyàn. Tu'til mulka man tasha, a máa ń gbé àṣẹ fẹ́ni tó bá wù, a máa ń fẹ́ni tó bá wù fi jọba. Wa tanzi'ul mulka mimman tasha, a sì gbádà gba àṣẹ lọ́dọ̀ aláṣẹ nígbà tó bá wù. Wa tu'izzu man tasha, a sì máa fún ẹni tó bá wù níyì. Wa tuzillu man tasha, a sì kó àbùkù, a sì rẹ ẹni ọ̀hún lẹ̀, ẹni tó bá wù àrẹ lẹ̀. Biyadikal khair innaka ala kulli shay'in qadir. Ọ̀dọ̀ Ọlọ́run ọba ní gbogbo nǹkan olóore ń bẹ, ọwọ́ rẹ̀ ní gbogbo nǹkan tó jẹ́ dáadáa ń bẹ. Innaka ala kulli shay'in qadir, òun lọ́ba aláṣẹ lórí gbogbo nǹkan. Àwọn jẹ́ nípa ọlọ́lá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrúṣẹ́ Ọlọ́run ọba ni. Ẹ mọ̀ ìyá mi nínú Islam, ẹ rí pé gbogbo abá wò àwọn kútùbà wa láti bí oṣù kan ó dá látara lásìgbò ayé, ìdààmú ayé. Ẹ̀rí ìdààmú ayé náà ó kò nínú ìdààmú pé kó wá ó padà tó wá wọnú ìdààmú Islam. Ẹ̀rí báyìí níbi tí a bá ṣẹ̀dé, níbi tí a bá ìtẹ̀lé ìtọ́lọ́wọ́n ọba dé, níbi tí a bá ìnígbàgbọ́ tó jinlẹ̀ sí Ọlọ́run dé, ó mú wa débi pé bílálà Ọlọ́run tí ń lù wá tẹ́lẹ̀ ó tún tẹ̀síwájú, ó padà tún lù wá nínú ìjọsìn, nínú pé bàbá ọ̀la ṣe gbàjọsìn fún Ọlọ́run. Èyí gbọ́dọ̀ jẹ́ àkíyèsí, ó gbọ́dọ̀ jẹ́ ìfura fún gbogbo mùsùlùmí tó wá ní làákàyè. Nígbà tí ìjọba aláṣẹ ìlú bá ti ń pàṣẹ pé ó dàpọ̀ burú, gbogbo omi tí ẹ̀ ń gbé tẹ́ ẹ fi ń ṣe Ọlọ́run nírọ̀rùn, ẹ má gbé bẹ̀ mọ́, ẹ ká gbogbo nǹkan tẹ́ ń tẹ́ ẹ kó lérí títí ìjọba. Èyí fi yé wa pé gbogbo àwọn mùsùlùmí ká ronú sí gbogbo bá a ṣe ń lo òfin Ọlọ́run, ká ronú bí a ṣe wà láàrin ara wa, nítorí pé gbogbo kílí dá látara ń pé ẹ̀ṣẹ̀, látara ìtẹ̀lé Ọlọ́run, látara àìtẹ̀lé tọ́lọ́run òdodo. Gbogbo àwọn tí ń darí wa, tí wọ́n ní àwọn darí wa, àwọn wò pé wọ́n darí wa ni, àmọ́ àwọn tó ń padà darí wa láwọn ọ̀tá mùsùlùmí, àwọn òsùn táwa sì ń sùn. Agbọ́dọ̀ lọ́ máa ń pé gbogbo àwa mùsùlùmí, agbọ́dọ̀ máa ń pé àkọ́kọ́ nǹkan tó ń tako èṣù láyé tí ò jẹ́ kí èṣù kó bá lè ráwọn èèyàn kó náà ní Islam.
àkọ́kọ́ nǹkan tó ń ta kó gbogbo àwọn tó bá èṣù múlẹ̀, gbogbo àwọn alágbára ayé, àwọn ọlọ́lá ayé tí gbogbo wọn péjọ tí wọ́n kóra wọn jọ tí wọ́n lọ bá èṣù múlẹ̀, àkọ́kọ́ nǹkan tó jẹ́ ìdíwọ́kọ́ wọn náà ni Islam. wọn wá sùn wọn wá gbò lérí pé kán bá lè gbé Islam kán bá lè gbé lulẹ̀. Ọlọ́run wá ní ká máa sọ fún wọn pé wa yaba Allah illa an yutima nura wala karha al-kafirun. Ọlọ́run ní ẹ máa gbọ́ bó tilẹ̀ òkè máa pétépéró láti lè gbé Islam lulẹ̀, láti lè dí mọ́sálásí kù, láti lè fọ́ àwọn mọ́sálásí tí ń bẹ lójú ọ̀nà, láti lè ní ó pọ́dà ẹ má kírun níta mọ́, èyí lérí pé ẹ̀ ń dà ní láti lè jẹ́ kí mùsùlùmí Islam ó dínkù. Ọlọ́run ní ẹ fẹ́ ẹkọ̀ wa yaba Allah illa an yutima nura, àwa Ọlọ́run á máa jẹ́ kíkí ni ìmọ́lẹ̀ Islam kó máa gbòòrò wala karha al-kafirun, kọ́dà kí ẹ máa pétépéró lérí rẹ̀. èyí fi yé wa pé gbogbo nǹkan tá a rí lónìí ó dá lérí pé àìdúró dédé àwa mùsùlùmí. bàbá wo nígbà táwọn mùsùlùmí asọ̀rọ̀ adé oníbàárà bàárà là ń gbà káàkiri, Islam ò pọ́n wa lójú mọ́, owó tá a fẹ́ gbà lọ́dọ̀ ìjọba ló pọ́n wa lójú, nǹkan tó jẹ́ ẹ̀tọ́ mùsùlùmí kò pọ́n wa lójú mọ́ lóde òní. ẹ dákun ẹ jẹ́ kí gbogbo wa padà ká padà sídìí ọ̀rọ̀ Umar radiyallahu anhu, ọ̀kan náà àwọn sàábé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń jẹ́ Umar, kí ìyọ́nú Ọlọ́run bá kó máa bá ẹ rí òun tiẹ̀ nígbà tó jẹ ìjọba ogun wa fẹ́ jẹ Islam, ìtìjú fẹ́ kan Islam. Umar wa dìde ó wá lo agbára, ó lo gbogbo kan tọ́lọ́run fún ní agbára, ní iman, ní àdúrà, ní gbogbo nǹkan tẹ́yẹ lè fi jagun, ó fi gbẹ ẹ̀tọ́ àwọn mùsùlùmí nígbà náà lọ́run. bàtí Umar parí eléyìí, Umar wa nẹnu ókè ó ní ẹ dákun ẹ gbọ́ o, lásìnà ṣẹ́hàn àmọ́ jẹ́ nǹkan kan tẹ́lẹ̀, ìjọ kan ni wá tá a níyì tẹ́lẹ̀ nígbà tí Islam ò tí ì dé. Allahu Akbar. ìjọ kan ni tí a yóò mà wá, òun Umaru yìí ẹ̀ẹ̀kan ọmọ dá mi mọ̀ tẹ́lẹ̀ nígbà tí Islam dé, àmọ́ ní kẹsẹ̀ tí Islam dé wọ́n dá mi mọ̀. o Islam fún wa níyì, Islam gbé wa ga, Islam ló fún wa nípò, Islam ló jẹ́ láyé mọ̀ wá, gbogbo àwọn Roman mọ̀ wá, àwọn Persi mọ̀ wá, àwọn èèyàn gbọ́ òkìkí wa láti lókèrè láwọn lọ́balọ́ba, wọ́n padà wá júbà fún wa. èyí tí wá rí nígbà tí Islam wa gbé wa ga, tá a ní padà lówó àgbéga Islam tí Islam ṣe fún wa fún Islam. gbọ́ èyí tí wá rí nígbà tí Islam gbé wa ga, tá a ní wá padà lo iyì tí Islam fún wa fún Islam. gbogbo àwa imam, gbogbo àwa olórí, gbogbo àwa tá a di Islam, tá a mú Islam dání, ẹ dákun ẹ já lo àṣẹ wa fún Islam, ẹ já lo gbogbo nǹkan tá a ní fún Islam, gbogbo nǹkan tá a ní ká lò fún Islam. gbogbo ẹ̀yin Samari ẹ̀yin náà lo nǹkan tá a ní. gbogbo àwọn olófin nínú Islam ní gbogbo àwọn èèyàn ńlá jàǹkàjàǹkà wà. àwọn olófin bẹ́ẹ̀ bá wà wọn gẹ́gẹ́ bí àwọn bàbá wa mẹ́tìsálù Àlàó, olófin ńlá ni wọ́n. gbogbo ọ̀kan náà àwọn olófin lílu yìí òun náà ló jẹ́ Àtìtà, olófin ńlá lòun náà Abdulaziz mẹ́ta Àtìtà, òun náà mùsùlùmí ni. wọ́n pọ̀ lọ́bẹ̀ jáde rẹ́rẹ́, àwọn ònàràbù pọ̀ ní kíni ní ilé ìgbòfin wa. gbogbo wa já dìde ká tọrọ ẹ̀tọ́ mùsùlùmí, ká gba ẹ̀tọ́ àwa mùsùlùmí. kò nídìí kájà, kò nídìí kábúyàn. gbogbo àwa mùsùlùmí tá à ń búyàn ẹ dákun ẹja ṣọ́ra wa o, ẹja ṣọ́ra wa o. àwa mùsùlùmí gbọ́dọ̀ níyì, a sì gbọ́dọ̀ fi ìwà rere fi hàn. mùsùlùmí ò ń bú ọ̀gá àlù, gbogbo mùsùlùmí tó bá bú ọ̀gá àlù kò jẹ́ mùsùlùmí gidi. mùsùlùmí ò ń bú ọ̀gá àlù, mùsùlùmí ò ń bú olórí, mùsùlùmí a máa níwà pẹ̀lẹ́, mùsùlùmí a sì máa jẹ́ kí ìfàyàbalẹ̀ kó jọba láwùjọ ni. mùsùlùmí ò ń ṣépè, mùsùlùmí gidi ò ń ṣépè. mùsùlùmí náà lẹ́nu tó ṣe ń pé a máa fún gbogbo àwọn olórí ní ọ̀wọ̀ wọn, èyí tó bá ti jẹ́ pé kí ni wọ́n tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀. àmọ́ nígbà tó bá ti tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀, mùsùlùmí ò lẹ́nu pàkà lónìí, èyí ẹ̀tọ́ mi ni ẹ fún mi. èyí ti fi yé wa pé gbogbo àwa mùsùlùmí isbiru wasabiru warabitu, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí gbogbo wa ṣe pọ́nmọ́, kí a dákẹ́ pọ́n gbogbo àwọn jákujàku tá à ń gbèsè ní WhatsApp yẹn kájà dúró. eléyìí kọ́ ni òun kọ́ ni pọ́blẹ́mù wa, àbá gbèsè ní WhatsApp jù bẹ́ẹ̀ lọ. nǹkan tí ìjọba ó ṣe ló ṣe. ẹ jẹ́ àgbà ọ̀nà tó tọ́ náà ní ọ̀nà òfin. nígbà táwa ìmáàmù padà ríra wa ní ìjẹta, a padà fi àwọn èèyàn kan lélẹ̀ láwọn tó jẹ́ pé wọ́n lẹ́sẹ̀ lẹ́lù yìí, láwọn ọmọ wa mùsùlùmí, àwọn ìyá wa mùsùlùmí, ní àwọn tí wọ́n mọ òfin, láwọn tó ṣe ń pé àwọn olùmọ̀ nínú Islam, àwọn ìmáàmù ń bẹnu wọn, àwọn olófin bẹnu wọn, àwọn tó jẹ́ mínísítà lánàá bẹ́ẹ̀, àwọn tí wọ́n lẹ́sẹ̀ lẹ́nu ìjọba wọn bẹ́ẹ̀, a fi wọ́n fi lélẹ̀ 17 ni wọ́n, the set person, a fi wọ́n lélẹ̀. àwa gbọ́dọ̀ Islam agbélé wọn lọ́wọ́. pàtàkì jùlọ ọ̀nà bó ṣe ń lọ báyìí, a ní kò wù wá kán bá a sọ fún ìjọba pé àfẹ́ bẹ́ẹ̀, ẹ̀tọ́ wa ni kí a ṣe Ọlọ́run bó ṣe wù wá. ẹ̀tọ́ mùsùlùmí, ẹ̀tọ́ gbogbo ọmọbìnrin nínú òfin wa ni ká ṣe Ọlọ́run bó ṣe wù wá. kéèyàn kan má di ẹ̀kan lọ́wọ́, kí mùsùlùmí má di eléégún lọ́wọ́, kí olóró má di mùsùlùmí lọ́wọ́, kí kẹrẹ̀tẹ̀ kó má di olóró lọ́wọ́, kí kó wá ṣe Ọlọ́run ara rẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsẹ̀. ó ń bẹ nínú òfin wa bẹ́ẹ̀. nígbà tó wá ń bẹ nínú òfin wa bẹ́ẹ̀, èyí ti rí tẹ́ tó wá túbọ̀ tó sọ fún wa pé ká má dúró lé títí fi ṣe Ọlọ́run.
bàbá ní ká má dúró lórí títì bàbá wa dúró lórí títì lásán ṣèjọba tó lè lé wa tàbá dúró lásán tàbí àárín lọ nínú ẹni tó dúró tó yan fìlà méjì lórí títì àtẹni tó rìn lọ lórí títì yàtọ̀ sínú wọn gbogbo wọn náà wọn bẹ nínú òfin wọn bẹ nínú ẹ̀tọ́ wọn nílùú ìjọba gbọ́dọ̀ mọ̀ pé àkọ́kọ́ kan tí ìjọba gbọ́dọ̀ wá fọmọ ìlú náà ní ìfàyàbalẹ̀ nínú jíjẹ ìfàyàbalẹ̀ nínú sísùn ìfàyàbalẹ̀ nínú gbogbo nǹkan tí ọmọ ìlú fẹ́ ṣe bàtọ́ ọmọ ìlú fẹ́ jẹun tó ń bẹ̀rù bàtọ́ ọmọ ìlú fẹ́ pàtẹ tó ń bẹ̀rù bàtọ́ ọmọ ìlú tó fẹ́ bá ọ fẹ́ padà kírun ó tún bẹ̀rù wàhálà dé ìjọba burúkú ni. a gbọ́dọ̀ lọ́mọ pé gbogbo nǹkan tí ìjọba nídìí láti ṣe fún wa a nídìí ìfàyàbalẹ̀ nínú wa àkọ́kọ́ náà nù a sì nídìí oúnjẹ a gbọ́dọ̀ yó lọ́dọ̀ ní àti ìyó àwọn ẹ̀dá tó ń tà àwọn ọlọ́pàá tó ń bá wa gbé wọ́n tún kó lọ. ọ̀rọ̀ lákàyè ni a gbọ́dọ̀ padà ronú nípa ọ̀rọ̀ ìlú yìí gbogbo àjọjókòó àronú kò sí ìjà kò sí wàhálà bàbá ní gan pé ká má kírun á ní ẹ̀yìn lẹ́ni ká má kírun à ní kírun à ní bá wọn jà àmọ́ á padà lo òfin táwọn náà gbé kalẹ̀ òun lá padà gbé kò wọ́n lójú táwọn náà wá rí pé ẹjọ́ wa tọ́ àkàìmọye àwọn olóòṣà àwọn ilé ètò lẹ́gba tí wọ́n fọ́ nílùú yìí nígbà tí wọ́n ń la ọ̀nà bàtó dérí pé ó dé pé wọ́n fẹ́ bẹ̀ sí fọ́ àwọn ọ̀nà lísìn wọ́n ní wọ́n fọ́ àwọn mọ́ṣáláṣí lọ pàápàá jùlọ à ń gbọ́ nínú kọ̀rọ̀ pé wọ́n fẹ́ padà dí àwọn mọ́ṣáláṣí kù mọ́ṣáláṣí kọ̀ọ̀kan ní kàtí kọ̀ọ̀kan wọ́n ń pètè pèrò rẹ̀ àmọ́ àwọn fún wọn pé bàbá làwọn ò tó lè ṣe bẹ́ẹ̀ àyàfi bí Kùránì ò bá sí láyé mọ́ bẹ́ẹ̀ mi bá ra àlẹ̀ tèmi bí mo bá fi kọ́ mọ́ṣáláṣí bàbá ńlá ẹni tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ò sí gbogbo àwa imam gbogbo àwa àfa ẹ ló mọ̀ pé ibi tá a dé yìí kò jẹ́ ká polongo ká búyàn lórí whatsapp òun kọ́ ni à ń jà ìjà kọ́ lélẹ́hùn ọ̀lẹ́ lélẹ́hùn ká ṣe pè lórí whatsapp ọ̀lẹ́nu ẹ gbọ́ àkàìmọye lomi tó ti gbé nǹkan ṣe ní kọ̀rọ̀ náà àwọn imam lónìí tó ṣe pé bẹ́ẹ̀ bá gbọ́ ẹ sì yanu kalẹ̀ àkàìmọye àwọn honorab tẹ́tí rin àwọn arìn tẹ́ bá gbọ́ ẹ yanu kalẹ̀ àkàìmọye àwọn ọmọdédúrà tó mọ̀ òfin tẹ́tí gbérìn tẹ́tí rìnrìn tẹ́ bá gbọ́ ẹ yanu kalẹ̀ èyí ti rí tẹ́ ẹ ṣe pé fún wọn ẹ má ṣe pé fún wọn ìkẹta wà náà nù láì fi wa ni wọn wà ẹ má ṣe pé kan fún wọn ẹ fi wọn lẹ ẹ jẹ́ àfẹsọ wọn ẹ jẹ́ àfi ẹjọ́ wọn sùn Ọlọ́run àwa ò bẹ̀rù èèyàn kan àwa ń bọ̀wọ̀ fún wọn nítorí pé Ọlọ́run ọba ló gbé wọn síbẹ̀ fún wa pé kàn máa darí wa àmọ́ nígbà tá a bá ń bẹ̀rù wọn tá a bá ń bọ̀wọ̀ fún wọn táwọn ọba lọ mọ̀ pé à ń bọ̀wọ̀ fún wọn àbẹ̀rù wọn ni Ọlọ́run làwa bẹ̀rù á fi yẹ wọn pé Ọlọ́run là ń bẹ̀rù àbẹ̀rù wọn. subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin qumu ila salatikum yarhamukumullah. Ohun tí mo wò nípa gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ni wípé mo rí pé kò tọ́ sí nípa ohun tí ìjọba sọ kò bójú mu nítorí pé ẹ̀sìn ọ̀tọ̀ ìjọba ọ̀tọ̀ ṣùgbọ́n ó jọ wípé kíyàn máa gbogbo kí ẹ̀sìn ni ó dàbí kíyàn máa wá àrùn tẹ́sí kíyàn máa gbogbo kíyàn ó jẹ́ kan tí ò bójú mu ìlú wa oníkàlùkù sìn lọ́wọ́ ọba bí ó ṣe yẹ bí ó ṣe mọ́ bí ó ṣe yẹ bó ṣe mọ́ kò wá tọ́ sí pé ká mọ̀ ṣe kinní kì í ṣe ń pé ìhun náà tá à ń kinní sí à ń ṣe désọ́ọ̀dù nílùú kì í ṣe ń pé a fi dájà ńlẹ̀ kì í ṣe ń pé a fi provoke èèyàn kan kì í ṣe ń pé a fi ń wógun sílùú gbogbo yìí náà tá èsì náà gbogbo tá à ń ṣe ìfọ̀kànbalẹ̀ la fi ń wá sílùú náà bí ìlú náà ó ṣe ga bí ìlú náà ó ṣe dàgbà ni ṣùgbọ́n gbogbo ohun tí ìjọba bá ń sọ lérí wa yíba gbogbo ẹ̀ kàn wò dáadáa ó jẹ́ ohun tí ò bójú mu kí Ọlọ́run bàbá tù wọ́n lọ́kàn á fún wọn lọ́wọ́ púpọ̀ a sì respect wọn gbogbo nítorí pé aṣíwájú ìlú ẹ̀sẹ̀ ìdílọ kọ́mìn hadimu wọ́n ní pé gbogbo aṣíwájú gbogbo pátá ó yẹ kí a fún wọn lọ́wọ́ wọn nínú Islam a fún wọn lọ́wọ́ wọn dákun kan bá owó ṣe dáadáa a fi bú wọn a sì fi gbogbo kéèyàn kan bá ṣe sùúrù sí ohun tán sọ yí báyìí ó jẹ́ nǹkan tó yẹ pé kan bá wà tún ṣe sí àwọn náà nìyẹn.